Tori ta ba pe yan la bi pasun abe ba jade ki la fe se ji wa Amo popo gba la bi pasun ta ba fi we pe yan ba ka Le ma wa si bi ta ti fe se re o la ba ka yan mo se wa gan ni Ei ta o fi we pe ba ka Ta pe sori phone o ba ka kunle Te de gbo pasun ate wa I was show appreciation to our fun yin la ba ka mo jeun wa gan ni ain't a the invitation te ori ko lori ago te wa so pe ti ba wa si la ba ka ni popo yin e gbo le gbo la bi pass ma ke ma se wa e ki se mo gbo mo branch
ẹyin ni taraba ń bí ibà sí lábàgà ní sẹyìn gángan ajọrọpọ náà ní alábí ẹṣẹ adúpẹ ọtún tẹrí yẹn yàtọ sósì ooo iwájú tẹrí yẹn yàtọ sẹyìn alámi òkè bá wá sí lábàgà ó yàtọ sílẹlẹ. Tójú bá ti ń bẹ níbi tó yẹ kójú wà. Tétí tẹ̀rí yẹn pàtó fẹ́rẹ́kẹ́ tí ó kọjá yẹn tó jẹ́ pé ibi tó yẹ kó wà lábàgà ló dúró sí. Bẹ́sẹ̀ tẹ̀rí yẹn pàtó fẹ́rẹ́kẹ́ tó bá ṣì ń rí náà tó ṣì ń tẹ̀lé lẹ̀ báraká. Ibà sí. Bí mú alábí pàṣẹ àtọ́ bá ṣe mí jáde. Béyìn tẹ̀rí yẹn làbáká bó bá ṣe ń jẹun. Ẹ̀rí kí ni kò bá so. Èmi bá ṣe ò bá gá ò bá wà ìjà sínìọ̀. Bó mọ kí ni kò bá so dájúdájú pé. Ṣé rẹnu bá kápẹ̀ láwọn. Ibà sí lábàgà wọn ń gbádùn. Wọ́n máa ń gbádùn alábí pàṣẹ àjẹ yín lọ. Eyín dẹ̀ ní ṣíṣe alábí pàṣẹ àfáwọn. Kúnlẹ̀ lábàgà lábàgà wọn fi jẹun. Eyín tẹ̀rí yẹn mà ló ń ṣiṣẹ́. Bàbá mú ṣẹ́ránṣẹ́ ẹnu bá so. Eyín ni alọ̀ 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 lábàgà yà lọ dáadáa pàṣẹ àká tó pé mi. Bàbá máa jẹun alábí pàṣẹ àbáraká. Eyín ni àṣìṣe ìtọ́jú bá ti o káwọn tó lọ mi báraká. Ó wá di jọjọ kan àbí okúnlé. Àwọn tẹ́rí yẹn pẹ̀lẹ́nu lábàgà wọn máa ń ṣe ìgbéraga pírópáìtọ̀ sẹ́yìn. Lẹ́yìn bá bínú ọ̀hún ní làkàtà. Bẹ́yìn ṣe bínú pẹ́rẹ́. Bó ṣe bínú alábí pàṣẹ wọn ló bá káwọn jẹ. Ẹnu tẹ́rí yẹn ò ní sinmi lábàgà kò rí ohun tó máa jẹ. Tora wọn ti ní júrì ibà sí lákúnlé. Kò sí ohun tẹ́nu máa jẹ lábàgà fàkà báwọn bá ní ìjúrí ìkúnlẹ̀ pàṣẹ. Báwọn bá ní júrì alábí pàṣẹ àjíbọ́. Kò sọ tẹnu máa jẹ làbàgà kúnlẹ̀kún. Ìwọ fata sí wọn náà. Ìbá sí làbàgà wá ké. Ìwọ bomi gbẹ́nà sí pàṣẹ òbáká. Máa lẹ̀ tó yin ìṣògùn ró. Ẹ bá ń kíyè èyí lọ́hùn tó yẹ òṣèlú. Ṣẹ́ẹ̀rí. Injúri ìdánsọ́bà tó fẹ́rẹ́kẹ́. Kò ń ṣe pé kéèyàn ní injúri lápá. Lábàgà kan mú mi gbóná pírópáìtọ̀ kan fọṣọ sí. Ibà sí lábàgà kan fún. Lábàgà kan náà ń bá mọ́. Báwọn bá ní injúri. Lábàgà kò lóògùn. Èso ogun tá a máa lọ sí. Bàbá dúró sí rí. Bẹ́yìn bá dúró sí rí. Tá a bá ń kọrin fún yín lábàkà tẹ̀yìn bá ń gbọ́ orí ọlọ́run ní pàṣẹ. Bá a bá ń kọrin lábàkà làkàtà bẹ́yìn bá ń náwó orí ọlọ́run ní aláwí. Tọ́rọ ọlọ́run ló ní kẹ́yìn ní. Ìbá sí lábàkà ayọ̀ ọlọ́run ló sọ bẹ́ẹ̀ lábàkà ká mọ̀ kọ́. Àwa kọ̀ fún ìyẹn ìyẹn agbádùn. Ìyẹn agbádùn orin tiwa. Ìyẹn àwa fún wa ló. Táwa máa fi ṣe boys ní gbòòrò. Orí ọlọ́run ní làbàkà kúnlẹ̀kúnlẹ̀ bá sọ. Láì sẹ́yìn kò sáwá. Ẹyin náà ní bàṣọ.
I will let Jala be boss my line.